ranga ni bi se bi oba ni si oni wa ki lo bi se bi oba ni si oni wa ibi ni si oni wa aturanga ni bi se bi oba ni si oni wa se bi oba ni si oni wa ibi ni si oni wa abe glory Aduranga ni bi se bi oba ni si oni wa Olorun alagbara ti o yi pada imale fufugbo agbara Israeli mo duro ni ori majemu re mo soro bi woli ti o ran ati apostoli ti o ran si ran yi eni ba gbagbo ni ko sami owoja ogun ni aye re o ya ko wole loruko Jesu amen oni ni ojo Tuesday ojo isegun ni gbogbo en ba de gbagbo isegun podo je ti won ojo isegun ni ayajo ojo oni je mo wa kede saye re loruko Jesu agbara Olorun o ma fun oni isegun amen mi mo gun to ndoju ko mi de ma agbara tin bo fa mi men to wa ni di oro re mi men na to so pe bo lo fe gbegba amo ti n ba je woli Olorun mo so fun o ni oruko Jesu isegun ma je ti re amen wara anugba amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Golden Church land of reality sebi oba bus stop bare mu idiobi airport area ni ilu Ibadan Olorun apostle SMO Mustafa ipe do si salawa lawa o sebi oba o sebi oba o kaye ti pase mi pe oga sebi oba Olorun o bayi ni oluwa wi yato sogbon atinuda anu lekan si operation take it by force ilu ogbon maso to metititi oluwa lawon olodumare lo pa lase bu apostle dr smo mustafa baba sebi oba leyin awe ati adua ala adota ojo pe ki sojo tesi waju ninu ilu ogbon maso se awari to su yi olojo meta ni pelu adua to nenanu ti ogbon si ma sheti di o ma tu bere lati ojo wednesday ojo kewa thursday ojo kokela titi di ojo friday ojo kejila ninu osu keta yi ni ninu anglican grammar school to wa ni ogbomaso ilorin ro starlight junction beside nnpc akala ni dede ago mere irole lojo ojuma gbogbo eyin to gbomaso atagbegbe re ilorin ejigbo ede saki oyo isein ofa ajase eni gbo so fe ni ti ogbo ani jesu christ olugbala so pe o nfe faye wa dara ire pe gbogbo isoro re to jesu wa o si ni wa bakan na mo sa ti mu igbagbo re dani to ba ti mo o da mi loju pe iwo gaga le ri kan Olorun alagbara ti o yi pada enikan gbo mi mo pa lase gbogbo majemu oju ala ti yu aye re lenu ni oruko Jesu eje odo agutan ko pare Jesu oluwa wa amen ati wa ni abala ala e kabo si abala ala lara awon ala to wa nbi odo bere kan ni won la ala yi olohun ti wa ni le oko fun odo bi melo kan ohun de ti bi mo but loju ala o ma la la pon loyun a ti le ton la la pon to bi mo loju ala ko de ti loyun loju aye iyen ni lo adua sare lo ri awon iko olorun ki won se itu sile fun o kia kia ki won gba lowo majemu oju ala re o tumo si pe o nbimo sibikan o loyun bikan o le loyun ninu emi ko tun wa loyun ninu ara ko dara fun en to woju oluwa lati ma loyun ko ma bimo loju ala o nilo itusile yo dara fun oloruko Jesu amen obere na ni won lalai won ni awon ri pe loju ala awon awon fe lo pade enikan en ti won fe lo pade won ni awon kan to ri pe awon ri pe owu dudu o wa ni ese awon won ni be ni awon ri pe awon yo kuro o tun wa ri again owu pupa o tun wa nbe o tun yo kuro ni oju ala re lara bata lo ti yo dudu yen kuro o ni be ni ohun bataji now red o tun mo si danger aye ti fami to lewu si olara tele
ama orun ti tu o sile okun ni mo le soro nipa okun loni o ni ewu pupo ti okun be ba wa lara eniyan owu alantakun to ba ndi awon eyan lowo melo melo ni thread okun so adupe lowo olohun ogun se laye re ogun to se ko ni gberimo amen eni kan to lala won ni le ibu america ni awon gbe awon le tin gbe america lati bi odun meta seyin amo loju ala ori pe nikan fun ni iwe kan lara iwe na wa ri pe won ko america visa cra ba fun pe won lo ni ha o pe ah won ti wa la america already won to wa fun ni ekeji ekeji yen oruko nikan ti wa nbe won wa so pe o le change e ko ko oruko to ba wu e ko ko sibe en to ba ti wu oni eniyan ni visa ni yen be lo ba taji o gba iru wa la wo lele nigba to ti wa la america to to wa fun ni visa america ele je irohin ayo fun o iyan ni pe a second boy iwe kan bo ton wa fi le olowo ton ma je ko ni oro ofe lati ma mu en to wu o wo america so ma reti iwe to nbo ni waju re iwe ayo ni iyan de ti de tan loruko jesu o ma te olowo amen iru oruko to oro pe ta lo ko sibe yin o ti ele kan feel the apostle mustafa sibe o ti da loruko jesu yo dara fun o amen come back bi oluwa ti nbe ti emi e wa ani ile ogo kan be ta ko mo tun oje ode tele iwe ase lati debe orun ko fi le olowo amen wa se bi oba amen jesu oluwa wa amen ile ni mo wa mo fo kiki olorun se ti oba ojo ibukun yo se ro ilori fale yi awe to ra de do lati do olugbala ojo ibukun ojo ibukun la fe iri ona se yi wa ka sugbo ojo la jara eni to da aye ati orun mo wonu majemu re lo lati ko awon eniyan wa yi wonu majemu ibukun la iye eni ba gbagbo loruko jesu te nasareti ibukun ma wole re amen ibukun to ma change story e olorun ma sile kon e fun o amen jesu oluwa wa amen now kakan betan pe ni majemu majemu ibukun wa to ba ri en ti o si ba joko ti majemu ni o dijo ti confinement yen ba break ojo enu to ma to bo now majemu te ba ri enikan to dara to ye ko wole oko bo ti o sona fun majemu kan wa ndi oro e awon majemu ti aye ma ba ogo eniyan da ti o ki je ki le ri o se majemu buruku ni awon ede lo wa ndi e aporopo ede eniyan ni won ni pinu to dara olode fun won logbon won ni imo ani won tayo ninu ogbon sugbon won je ko farahan ni igbe aye e tori majemu ti won bada to ba ri pe igbe aye eniyan bere si nteso waju to ba ri pe ogo yo laye enikan lori majemu ni mo fe ku owo nu majemu ogo e to wa ninu majemu adayeba otito mo ni agbara ke ninu olorun ti mo gbekele ohun na ni majemu to wa ninu eje jesu majemu ri agbelebu ko si majemu kan ta le fi we ko de si agbara majemu kan to le yi majemu na pada iwo gboro wa ninu majemu olorun to ba ti wa ninu majemu re nigba na ni leri ase ninu aye e ibi kan wa to nlo ta lo lo to fun opo ni debe ta ni ndidi atako lati debi ogo re ina ma jo won run asiko ogo ti to asiko ogo ti to wa de debi ogo re loruko jesu e je ka lo sinu mi mo mo wa ninu we Deuteronomy e je ka wo ni ori ikokala ese iketala ati kerela kilowi
Yo si se. Bi eyin ba feti si ofin mi dara dara. Ma je mu niyan o. To ba le feti si ofin, so ri gbogbo igbese ti Olorun ba n gbe le pase wuli. O ma ni ilara ninu. Ti iwo ba feti sile. Yes. Ti mo fi lele di ase fun yin ni oni. Aha. Lati ma fe Oluwa Olorun yin. Lati ma fe Oluwa Olorun yin. Ati lati ma sin. Lati ma sin. Pelu aya yin gbogbo. Are you ready for that? Lati ma feti si oro re. Lati ma sin so se tan fun yen. Awon kan to ma ko wonu majemu ogo niyan. Ati lati gboran ti ase re. Yes. Ati pelu okan yin gbogbo. Aha. Nigba na ni emi o ma fun yin ni ojo ni ni ile yin ni akoko re igba na ni wa fun yin ni ojo yin ni akoko re o gbogbo lo lakoko to ba ye ki bo ko wole laaro to ba tin diro le ko pe opolopo eda eniyan ni won ti so ibuko won si ojo ale won to je pe omo won lo se ma fun won ni oje ti won je aye na ma nse eyan be won so ibuko won di ojo ale ma fa gbo to ba ti wa di ale yen won to ma wa yepe ti won le da si gari yen tori won fe ogbadun ikani won so o gboro gba awon igbese nla ti Oluwa ma ni ki agbe yi o se pataki e gbo mi bi Oluwa ti n be ti emi e wa ni waju Oluwa eni ti emi duro agbara ti n da duro loruko Jesu agbara yen ma da san amen gbo mi awon ise agbara be ti Olorun wa lo awon iko re lati se iru e kan wa to fe sele bayi mo de fe ko ni gbagbo awon kan be ti won ni gbagbo gan ti gbagbo won pe omo bere kan won se testimony e oni daddy oni gba te pe ka mu ojo ayeye en ti o ti loyun ko lo mojo Olorun ba ni ah won mojo o oba mojo eko mo lai ti loyun oba so date fun oko e ah yen ni ba olo se ri e ti o loyun ah Olorun so foko pe o ti loyun to o e je mo pe ko pada fuju kan menstruation Olorun de da lo be oyun ti wa ninu e ba se n soro bayi o de ma bi layo ati alaafia nitori pe o gbagbo igbagbo ni igbagbo ni ke je ka fi wonu majemu yen tori mo ma ro oro to ma gbe owo inu ogo bo mi dada awon ise agbara to Oluwa so papa ni ojo Sunday Oluwa pe iranse mi awon kan be ti aye ti gba ayo kuro lowo won be ni majemu ni majemu na fun ma gba ayo kuro lowo eniyan awon kan be to je pe majemu ogo ti Olorun ba won da aye lo gba lowo won Oluwa ni ayo won tan gba oun fe da pada e ma wa gbo to le be o Oluwa ni iranse mi iwo yo gbe be adura kale o si ma fi yo saset kokan le awon eyan lowo lai gba owo ni owo won ni ojo Wednesday a de kede be loju ese ni awon ona lowo ti dide pe awon ma gbe yo wa ni ola Wednesday ma bo awon kan to wa ni net to wa ni Facebook to wa ni sebi obaria TV won tin pepe bawo ni awon wa lokere bawo la won se ma get iyo ti won o rorun iwo ora ti eni o ma wa lowo e ta ba ti bere program iwo na ma je ki iyo ti e ko wa ni owo re ti a jo fi gbadura sori ni aro yi adura ta ma gba o ma ne ba se pelu ogo aye e emi ma so tele saye e je ki apere gbagbo ko wa ni owo e o ma lagbara laaro yi gbogbo program ta ma se leyin 50 days yi o gboro ni agbara to lo pa lase oni ranse mi o tu bere awo awo ojo melo oni 90 days emi lo nba soro be la won ko la won to gba awo gbo mi iwo to ba fe darapo mo mi gba awo mi o fe inera fun o e ma break la go mejila ati gba awo 50 days emi gangan lo nba soro darapo mo mi lati gba to ba fe gba mi ni ko mo gba sugbon ago mejila e ma break e ma break e ma break e ti ki se no majemu yen e ja jo gbadura adura lo ngba agbara o ki gba emi o ki to lu aba ti pase emi o ki yewo
pe se ka bere abi ka ma bere ah ta leni na ta leni na to ma ko ti didi si ohun ipe eleda nigba to luwa ba soro ta leni na en ti o gbo ni eti re lo ma nfi oro olorun ta tete be eyan ba gbo ohun oluwa ohun to ma fa igi kedari ya ta lo ngba mi be ayo ti aye gba lowo e o ya gba pada amen mo ko owo nu ma je mu otun lo ni ti se majemu totun tori ti atijo yen ti lalibu ni ojo ti rogo ilo bi iwo ba gbagbo bi mo se nsoro yin atemi atiwo majemu totun majemu ogo majemu ibuko ye o ya o wo be loruko Jesu amen wa de se bi oba amen Jesu oluwa wa amen lo ja si ewi ewi oruko yin ati bi ti e tin pe oruko mi ni Akolade lati Eko lati Bagada sa. Bagada, kini to Oluwa se fun yin? Ah, Oluwa se fọ fun mi o. Odo mo ti ni ile yen o ti se die. But wa se wa so pe sai sinu aye mi gankan. Ah. Ni pa pe ari mo do bere. Go be the glory. Mo de bere. E ti bere bayi? Mo ti bere bayi baba. Mo ti bere. To ti wa ndo to ga mu tele la wo da ti mo lo so so o sa ba ma ti so ko mi daju na ni kilo ni ri kilo ni kilo go kilo go kilo go da to ru no wa ku ni no le na ba ku ku dara fo mo ku ki ma do program bi da ke wa pa da ti ko ya wo ma wa fe le ti ma do program yi ma do program yi o jo te wa so oro yen so aso tele yen sinu aye ni gogogo wa ti ni baba yin ba wi o so a o le ni baba se bi oba se ki ti mu se se to God be the glory on the 27th ni abele hallelujah e wa gbo bibeli wi pe ohun to bere ise rere lo wo pari e nitori na ati fi ipile na lele o ya lo pari e loruko Jesu ile yen ohun ma de lade kia kia gbogbo en to nporo ri to gbagbo ohun da won lohun Jesu oluwa wa kilo jasi ewi ewi oruko yin ati bi ti e tin pe Yesunde oruko mi ati Benue State ti mo tin pe ati Benue State Benue okay ilu won yen Makodi Makodi Benue State wow God bless you kini to lo ase fun yin o si to bi odun meji ti mo ti marry by so last year January mo ni miscarriage so yoko mi lo won ma npo yin ni lorin no wa ni kin follow yin okay wa ri pe radio yin o si ni Makodi so mo mo search fun yin lori Facebook ati by mo ju wa ma follow mo ni di program okay fasting in 7 days ka se si ta jo pa ye na ni mo wa ri pe bi on 4th or 6th month wa lo ti Dubai mo ni gbagbo pe Olorun ti se oh hallelujah ere ti won ojo lati odun meji Olorun de ti wa se bayi hallelujah mo gbadura loruko Jesu o ti rure wa sore amen ojo ikunle ojo ayo ne gbogbo eni ba nwojo lo ato ba ngbo ohun mi bayi orun ko da yin loruko Jesu amen loruko Jesu oni foruko la re Jesu oluwa wa amen iwo le ri ko mami sare wa gbaye gbala re o ko to pe eh eh mo gbadura fun mo gbo eda to nwo mi lowo lowo to de ngbo mi nibi kibi to wu ko wa to ba nla mi se loruko Jesu olorun olubuku o oya ko buku fun le re amen loruko Jesu ko buku fun oko re amen loruko Jesu ko buku fun aya re amen loruko Jesu ko buku fun omo re amen loruko Jesu ko buku fun isa re amen isa re ko dide amen o ti ri be amen ba Jesu ki so oluwa wa amen sare pariwo e mama baba to wo mi so de ngbo mi lowo lowo olorun olubuku o oya buku sisa re sara dura oko Jesu oko Jesu oko Jesu amen mo aye aye olorun oko oya buku sisa
olubokun olubokun ni baba. O ma je kan ninu won. Amen. Mama baba loruko Jesu. Ilekun anu ma si fun o. Amen. Ilekun anu ma si fun ko re. Amen. Ilekun ma si fun ya re. Amen. Ilekun ma si fun mo re. Amen. Ilekun ma si fun se re. Amen. O ti ri be. Ko ba le sami meje. Loruko Jesu o ma ra anu gba. Amen. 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 Loruko Jesu. Agbara ti mo ni do. Ti ma fi bori ota mi kida isegun ti mo ni do. Olorun to po ni pa ti agbara oni majemu julo mo wono majemu ipe mo soro gege bi iranse re gbogbe to nbo mi ti aye ti fi sinu majemu odi ta wan di olowo ti won wa fo seyin ki ki pe ko kan gbagbo ni bi oluwa tin be ti emi re wa na waju oluwa ti emi duro mo pa ni ase oya majemu odi won ni ti aye mu owo lai modi awon majemu ikoko eje jesus o ya ma pare amen ma pare amen ma pare amen pare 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 afiki le ri o se afiki le ri o se ninu aye re afiki oju ko ti ota iwo ba gbagbo mo duro bi ko lorun alaye oya majemu ogo totun oya ko wo inu aye re amen wa ra nu gba amen yesu oluwa wa amen mo lero pe o gbagbo to ba le ti gbagbo itere ti yi pada ni e pelu ogo olorun bi o ni se je ojo isegun wa ni isegun loruko jesu amen olorun a de be owo amen laaro yi lẹyin igba ti a ti se program 50 days tan se ri eyi te wa ni apata ti e ni ori ofe lati wa si headquarters ni ojo Sunday e ma gba ororo ti yin laaro yi ori ofe wa fun o ja jo pade laaro yi be ni akanse ororo meji lo wa nle agboro tai kan e laaro yi ni apata to ba wa ni agbegbe apata ta ba ran mi si o ogboro wa be le ni nka ko gboro di olowo ja jo pade lo to afi ororo ran awon iko bi iwo ba de gbagbo nipase ororo yi gbogbo ajagare loruko Jesu o ma ja patapata amen awon majemu e modi won ne ti mo daye re lamu loruko Jesu orun ma break e amen iyen nikan ko bakana la ma se ni soka bakana la ma se ni olun loyo eyi te wa ni amuloko ati agbegboru loya ja pade ni role oni be ni oluwa lo ran mi leyin awo ati adua a do ta ojo dandan ni ki tare ko yi pada loruko Jesu wari anugba amen ni ajilete ogboma so e ma reti lagbara olorun ni ola woli ma kanyin lara kete ta ba ti pari pade agbara lati se bi oba lagun mo kanla ta ma pari ni to ogboma so ta nlo kete taba tin pari ogboma soya ma je mone ojo meta gbako la ma lo nbe be ni en to da aye ati orun loruko Jesu o ma be owo amen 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 e wa gbo se ri ola yi eyin ti e ba wa lokere e get your tin dani sugbo owo to ba wa nbadan tete de o ki yo ye ko le te olowo be ni luwa lo so be oluwa ni agbodo gbo owo lowo en ti o mu iyo yi ka kan fi iyo ti e le olowo agbodo da iyo re pada o ni fowo ra ma je mu olorun ni
to ba de gbagbo loruko oluwa itare ayi pada amen wa de se bi oba amen e te mura jerusalem e ma mura e mura isu ki fe ki ko se nkan to da eyan lo ma gbe igbese iwo na lati sun siwaju adua re lati gba e ti bo kuro lori oro re mura loruko jesu wa sa si yori amen yo de dara fun o amen ko number sile 070 4178 0219 Send the message yesterday. 080 820 8888 Loruko Jesu wari anuba. Amen. Ti Olorun ba fi si olokan lati se oko fun ise aranse yi. Ko number sile 3032670285. Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank. Gbo mi, anu kan be to sapamo loruko Oluwa. To da aye ati orun. Anu yen o ma fon laye e amen eyin te wa logijo e ma mura nle ikodu e ja pade logijo eyin te wa ni sagam e ja pade ojo melo ni ojo merin gbako ni ose to nbo Monday Tuesday Wednesday and Thursday ne ibulao ti pade ogijo lao ti pade ma so address le korere loruko Jesu oro re adayo amen leyin na awa lo pade ni lufu ape fire for fire ni ojo Friday e gbo mi gbogbo n ba nbe nu ide sami bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro mo pase wipe ide aye re ma ja wa ri anugba gbogbo eyan lojo ebi anu ko wa ori eyin to je pe e ranti ojo ayo egbe yawo yin loruko Jesu anu ma wa yin ri itan yin ayi pada mo ya pere ba be si ma oruko ya si ma je Jesu ma san ninu e ya ma san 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 Waleri, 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 Waleri,